Ìṣọ̀lá Babátúndé. Ogboju ọdẹ nínú igbó irunmole láti ọwọ́ bàbá D.O. Fagunwa, orí kerin láti ojú ewé ogójì, tí àkòrí rẹ̀ ń jẹ́ àkàrà ògùn àti lámùrín. Nígbà tí ó tó bí wákàtí kan, mo jáde nínú ihò yìí sí gbangba. Mo mú òkúta nì, mo fi sínú àpò ọdẹ mi nítorí láti ìgbà tí ìyà ti bẹ̀rẹ̀ sí jẹ mí yìí, ìbọn mi àti àpò ọdẹ mi kò kúrò lọ́wọ́ mi. Jíjáde tí mo sì jáde náà, ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lámùrín ni mo pàdé. Ọkùnrin náà ti ṣìnà sí aginjù ìgbẹ́ yìí láti ọdún mẹ́ta. Nígbà tí ó rí mi, ó yọ̀ dé ìmùdùnmúdùn tí ń bẹ nínú egungun rẹ̀ nítorí pé aládùúgbò mi ni ó jẹ́ ní ilé. Èmi àti Lámùrín kí ara wa, olúkúlùkù sì sọ ohun tí ojú òun ti rí sẹ́yìn. Ojú mi kò rí nǹkan lára ti Lámùrín nítorí pé ó pẹ́ tí òun ti ṣìnà tí kò sì tíì fi ojú kan ilé. Àwa méjèèjì jùmọ̀ ń lọ, a sì dé ojú odò kan. Bí a ti bẹ̀rẹ̀ sí odò yìí tọ̀ ni a rí ọkùnrin títóbi kan níwájú wa. Ó gbé àpò ńlá kan kọ́ apá, ó sì wà ní ìhòòhò gidigbi. Lọ́wọ́ rẹ̀ ni a rí orí kìnìún ńlá kan tí ó ń jẹ. Bí ó sì ti rí wa, ó sọ orí kìnìún náà sílẹ̀, ó ń bọ̀ lọ́dọ̀ wa. Wéré Lámùrín ké, ó sọ fún mi pé ire ya. Nígbà tí mo sì béèrè ìdí rẹ̀ tí ó fi sọ bẹ́ẹ̀, ó wí fún mi pé ọkùnrin tí èmi ń wò yìí, Ìjàmbá ni orúkọ rẹ̀ ń jẹ́. Òun ni ó sì bí àdánù tí máa gbé ilé kòríjẹ kòrímu. Bẹ́ẹ̀ ni a bá ẹsẹ̀ wa sọ̀rọ̀, òun náà sì sá tẹ̀lé wa. Láìpẹ́, n kò rí Lámùrín mọ́, n kò sì gbúrò Ìjàmbá. Mo yára ságùn igi kan lọ, tèmi tí ìbọn àti àpò ọdẹ mi. Mo ń wo ìgbà tí n ó gbúrò ọ̀kan nínú wọn. Kò tí ì pẹ́ tí mo dé orí igi yìí tí mo rí Ìjàmbá tí ó ń bọ̀ lápá ọ̀dọ̀ mi. Ó ń wo ìhín wo ọ̀hún, ó ń wá wa kiri. Nígbà tí ó dé ọ̀kánkán ọ̀dọ̀ mi, ó bẹ̀rẹ̀ sí sọ báyìí wípé orí mi, orí mi, àwọn kòkòrò sísanra yìí lọ gbáà. Kí ni ó jẹsùn lónìí orí mi? Bí ó ti sọ báyìí tán, ó gbé ojú wo òkè. Orí mi, inú rẹ̀ dùn, ó sì na ọwọ́ rẹ̀ gígùn nì. Ó mú mi, ó sọ mí sínú àpò rẹ̀, ó gbé mi kọ́ apá, ó ń lọ. Mo dákẹ́ gbà, ṣùgbọ́n ìbọn mi bẹ lọ́wọ́ mi nínú àpò rẹ̀. Mo fi ọ̀tá ńlá sí ìbọn náà, mo sì kì í dáadáa. Mo gbé e tì, mò ń sinmi. Nígbà tí mo sinmi tán, mo yìn ìlú ní àtàrí, ó sì ṣubú lulẹ̀, ó kú. Bẹ́ẹ̀ ni mo rí ẹ̀yìn ọkùnrin tí ń jẹ́ Ìjàmbá yìí. Mo sì ké sí Lámùrín. Nígbà tí ó dé, inú rẹ̀ dùn púpọ̀ láti rí Ìjàmbá bí ó ti wó lulẹ̀ bí igi. A lọ sí ibùdó tí Lámùrín ti pa. Ibẹ̀ ni a sì sùn ní ọjọ́ náà. Bí a ti wá oúnjẹ tán ní alẹ́ ọjọ́ náà tí a fẹ́ jẹun ni ọkùnrin gígùn kan dé. Ó kí wa, ó sì jókòó, ó ń bá wa jẹun. Rírí tí mo ti rí ọkùnrin náà ni mo ti mọ̀ pé iwin ni. Nígbà tí ó sì bu bí òkèlè méjì lára oúnjẹ wa, oúnjẹ bùṣe. Eléyìí bí mi nínú. Mo sì rọra gbé apẹ fífọ́ tí a fi ṣe aró tí ó sì gbóná girigiri, mo là á kọ́ ọ lọ́rùn. Ó dìde, ó sì ké lọ. Nígbà tí ó di ọjọ́ kejì, a bá ìkòkò náà lọ́rùn ìrókò kan. Ṣùgbọ́n bí ìkòkò ọrùn ọkùnrin ti ṣe dé ọrùn igi yìí, gbogbo rẹ̀ yà mí lẹ́nu. A sùn lálẹ́ ọjọ́ yìí. Nígbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kejì, èmi àti Lámùrín kí ara wa. A jẹun, a gbé ìbọn wa, olúkúlùkù sì bá tirẹ̀ lọ. À ń wá ẹran kiri. Bí mo ti rìn díẹ̀ ni mo rí ọkùnrin ẹlẹ́sẹ̀ kan. Ó sùn sí ìhà igi kan, ó fi ọ̀pá rẹ̀ tì. Mo rọra lọ sí ibi tí ọ̀pá náà wà. Mo dì í mú. Mo fẹ́ rọra mú un kúrò ní ọ̀dọ̀ rẹ̀ kí n wá wo bí yóò ti ṣe rìn nígbà tí ó bá jí. Ṣùgbọ́n bí mo ti fi ọwọ́ kan ọ̀pá náà ní nǹkan kan dédé ké láti inú rẹ̀ wá. Wéré ọkùnrin yìí sì jí. Ṣùgbọ́n kí ó tó paradà tán, mo ti mú ọ̀pá sá lọ.
mo dúró lókèèrè mo ń rẹ́rìn-ín pé ọwọ́ bà á. Ó bẹ̀ mí títí ṣùgbọ́n n kò fi ọ̀pá náà sílẹ̀ àfi ìgbà tí ó tó ṣe ìlérí àti fún mi ní oògùn ẹran pípa. Ó sọ báyìí pé èmi ní àrọ̀nì, irin tí ó ní ẹsẹ̀ kan ṣoṣo. Ibi kì í tán ní ilé mi, bẹ́ẹ̀ ni ire kì í tán ní ibẹ̀. Mo jẹ́ ògbójú iwin búburú nì tí ó kọ àṣẹ Ọlọ́run. Ọba ńlá Sólómọ́nì bá mi wí, èmi kò sì gbọ́. Bẹ́ẹ̀ ni mo gbéraga níwájú Ọlọ́run tó bẹ́ẹ̀ tí ó fi nà mí tí ó sì sọ mí di ẹlẹ́ṣẹ̀ kan. Mo gbé ìwọ̀n ẹgbẹ̀rún ọdún ní ayé, bẹ́ẹ̀ ni ìwà mi ń bá mi lọ tó bẹ́ẹ̀ tí Ọlọ́run sọ ní ìbínú rẹ̀ pé èmi yóò fi ọ́ sílẹ̀ fún ara rẹ títí ìyà yóò fi jẹ ọ́ láti ọwọ́ ikú, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ìsàlú ọ̀run. Ti ikú ni mò ń dúró dè báyìí o. Nítorí náà mú ọ̀pá mi fún mi, èmi yóò ṣe ọ́ ní rere. Àánú rẹ̀ ṣe mí ní ọ̀rọ̀ tí ó sọ yìí, mo sì mú ọ̀pá rẹ̀ fún un. Lẹ́yìn eléyìí ó fún mi ní oògùn kan. Ó ní kí n máa bù lé ojú ẹsẹ̀ àwọn ẹranko àti pé ẹrankẹ́ran tí mo bá bu oògùn náà lé ojú ẹsẹ̀ rẹ̀ yóò wá kú sí ibi tí mo ti bù lé e. Mo dán oògùn yìí wò, ó jẹ́ bí iná, ṣùgbọ́n n kò lò ó nígbà gbogbo nítorí tí mò ń bẹ̀rù kí ó má bàa tètè tán. Bí mo ti kúrò lọ́dọ̀ iwin yìí tí mo rìn síwájú díẹ̀ ni mo rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ẹsẹ̀ bàtà méjì lọ, tí ó sì ní orí méjì àti ìwo méjì lórí ọ̀kọ̀ọ̀kan ní orí kọ̀ọ̀kan. Ojú kan ṣoṣo ni ó ní, ọ̀kan náà sì ń bẹ ní ọ̀kan àyà rẹ̀. Nígbà tí mo rí i, mo kí i, ó sì dá mi lóhùn dáadáa. Ohùn rẹ̀ sì yè ketekete nítorí pé ẹnu méjì ni ó fi ń sọ̀rọ̀ pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Mo béèrè pé níbo ni ìwọ ti wá, níbo ni ìwọ sì ń lọ? Òun sì dá mi lóhùn pé èrèdí rẹ̀ tí ìwọ fi ń wádìí mi. Èmi náà sì tún dá a lóhùn pé mo rí bí ìwọ ti kúrú tó. Mo sì wòye pé orí méjì ni ìwọ ń gbé kiri. Òun sì dáhùn pé lóòótọ́ orí méjì ni èmi ní, mo sì kúrú jọjọ. Èmi ni kúrẹ̀ǹbẹ̀tẹ̀, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ọ̀run alákejì. Mo ti jẹ́ ọ̀kan nínú àwọn màlẹ́kà nì tí Ọlọ́run fẹ́ràn, ṣùgbọ́n mo kọ òfin Ọlọ́run àti ìlànà rẹ̀, mo sì dá rúdurùdu sílẹ̀ ní ọ̀run. Ọlọ́run rí i pé mo le àti pé ọgbọ́n mi búburú ni. Ó sì fi mí fún èṣù kí ó jẹ mí ní ìyà ní ọdún 7. Bẹ́ẹ̀ ni mo gbé inú iná ọ̀run àpáàdì ní ọdún 7 gbáko. Mo padà tọ̀ Ọlọ́run lọ ní ọdún 7. Ọlọ́run sì rí i pé kò sí ìyípadà rere lára mi. Ó wí ní ìbínú rẹ̀ pé ìwọ ń yọ mí lẹ́nu, ìwọ èèrà, ìwọ ń tàpá sí mi, ìwọ tí kò ju kòtó nǹkan lọ. Lónìí yìí ni èmi yóò pín orí rẹ sí méjì, èmi kò sì ní jẹ́ kí èdè rẹ ṣọ̀kan mọ́. N ó dà ọ́ ní èdè rú bí mo ti ṣe sí àwọn ará ilé ìṣọ́ Bábélì ní ọjọ́ tí wọ́n gbéraga sí mi. Èmi yóò sì sọ ọ́ sínú igbó kí ìwọ kí ó di alárìnkiri ní ọjọ́ ayé rẹ. Ìwọ kì yóò sì sinmi títí ọmọ aráyé yóò fi da erùpẹ̀ sí ọ lára. Àti ọjọ́ náà rè o, ìwọ ọdẹ rere. Nítorí náà mo bẹ̀ ọ́ kí o bu erùpẹ̀ ilẹ̀ kí o sì dà á sí mi lára. Nítorí ìrìn kiri yìí sú mi. Àánú rẹ̀ ṣe mí, mo sì da erùpẹ̀ lù ú. Bẹ́ẹ̀ ni ó sì di òkúta ńlá, ó dúró sí ojú kan títí ayé. Lẹ́yìn èyí, àwọn iwin wọ̀nyí ti tẹ́ lójú mi, n kò sì bẹ̀rù wọn mọ́. Mo ń bá tèmi kiri. Bí mo ti ń rìn káàkiri nínú igbó yìí ni mo dédé bá obìnrin arẹwà kan pàdé. Ó wù mí gidigidi, mo kí i, òun náà sì kí mi. Mo béèrè bí ó ti ṣe dé àárín aginjù bí irú èyí, ṣùgbọ́n kò dá mi lóhùn kan. Níkẹyìn mo bẹ̀ ẹ́ kí ó ṣe ìyàwó mi, ṣùgbọ́n ó kọ̀ sí mi lẹ́nu. Mo bẹ̀ ẹ́ títí ṣùgbọ́n kò gbà. Mo sì dẹ́rù bà á wípé bí kò bá gbà láti fẹ́ mi, èmi yóò yin ìbọn lù ú. Ṣùgbọ́n ó dá mi lóhùn pé ìbọn mi kò lè rí òun gbé ṣe. Ní ìbínú mi, mo da ojú ìbọn mi kọ, mo sì yìn ín sí i, ṣùgbọ́n ìbọn dún sáà ni, ọ̀tá kan kò sì jáde.
Lẹ́yìn eléyìí ó wò mí títí, ó wí pé bí kò bá ṣe àánú rẹ tí ó ṣe mí lónìí, èmi ìbá pa ọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Èmi náà sì dáhùn pé kò lè pa mí lára. Obìnrin náà sì kọjú sí ọ̀nà tirẹ̀, ó ń lọ. Ẹwà rẹ̀ tún fà mí, mo tẹ̀lé e, mo sì dì í ní ọrùn ọwọ́ mú. Bí ó sì ti wò mí lójú, ó ṣubú lulẹ̀, ó sì di igi ńlá kan, ṣùgbọ́n mo di igi náà mú síbẹ̀ nítorí obìnrin náà wù mí púpọ̀. Lẹ́yìn èyí ni mo rí tí igi náà yí padà, tí ó sì di àgbọ̀nrín tí òun ti wó lórí ṣàràṣàrà, ṣùgbọ́n mo dì í mú síbẹ̀. Ó jà títí, ṣùgbọ́n mo dì í mú gbọ̀ngbọ̀n. Láìpẹ́ ó tún yí padà, ó di iná ìléru tí ń jó, ṣùgbọ́n n kò fi í sílẹ̀. Bẹ́ẹ̀ ni iná náà kò sì jó mi. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí í paradà títí ó tún fi di obìnrin arẹwà bíi ti àtijọ́, nítorí tí ó tún di ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó di ẹyẹ ńlá, ó di omi, ó sì di ejò ńlá kan, ṣùgbọ́n mo dì í mú, mo sì dì í mú dọindọin. Níkẹyìn tí ó di obìnrin bíi ti àtijọ́, ó wò mí, ó sì rẹ́rìn-ín músẹ́. Ó wí pé èmi yóò fẹ́ ọ, ìwọ ògbójú ọdẹ. Ó sì fẹ́ mi, a sì gbé ara wa ní ìyàwó. Lámúrin ni ó sì ṣe àlùfáà fún wa. Mo ṣe àsè ńlá ní ọjọ́ náà, ọ̀rọ̀ náà sì dùn gidigidi. Nígbà tí ènìyàn gbé iwin ní ìyàwó, tara ayé tara ọ̀run ń jẹun wọ̀mù. Èmi àti Lámúrin jẹ́ ọ̀rẹ́, a sì fẹ́ràn ara wa púpọ̀, a kò sì fẹ́ ya ara wa rárá. Ní ọjọ́ kan, a jọ múra, a lọ sí ìgbẹ́ ọdẹ, ilẹ̀ sì ṣú wa sí ọ̀nà. Bẹ́ẹ̀ ni epo tán nínú àtùpà wa, ṣùgbọ́n òṣùpá dàbí ọ̀sán. Nígbà tí ó pẹ́ tí a ti rìn káàkiri nínú òṣùpá yìí, a dé ibi òkúta ńlá kan tí ó tóbi púpọ̀, tí ó sì ní àwọn ihò ńláńlá nínú. Gbogbo ọ̀nà tí ó sì lọ sínú àwọn ihò náà dán koro. Lámúrin sọ pé òun fẹ́ lọ sùn sínú ọ̀kan nínú àwọn ihò yìí. Mo sì sọ fún un pé kí ó má lọ, ṣùgbọ́n ó lọ dandan. Nígbà tí mo rí i pé ó lọ tán, mo yára ságun orí igi ńlá kan lọ, mo ń wo ojú ayé. Láìpẹ́ ni mo rí ọkùnrin tí ó tóbi kan. Ó ní ojú mẹ́rin àti apá mẹ́fà, ó sì ní ìwo méjì lórí ṣàràṣàrà. Ó jáde láti inú ihò àpáta náà wá. Ó gbé ẹ̀jẹ̀ sínú igbá fífọ́ kan. Ó gbé wá sí ìdí igi kan tí ń bẹ níwájú òkúta náà. Ó wí pé o ṣeun lónìí o, olúwa mi. Mo mọ̀ pé agbára rẹ ni ẹran báyìí fi tọ̀ mí wá sí ilé mi. Jẹ́ kí n máa rí irú eléyìí nígbà gbogbo. Àdúpẹ́ o. Èyí tí mo rí mọ́ rèé. Mo dúró títí ilẹ̀ fi mọ́, ṣùgbọ́n Lámúrin kò jáde. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, mo ké sí Lámúrin, ṣùgbọ́n kò dá mi lóhùn. Mo bá sọ̀kalẹ̀, mo lọ sí ibùdó, mo sì sọ fún ìyàwó mi. Ìyàwó mi pàápàá, níwọ̀n bí òun náà kì í ti ṣe ará ayé, ó ti yára mọ ohun tí ó ní láti ṣẹlẹ̀ sí Lámúrin. Ó dáhùn pé ọkùnrin tí ìwọ rí ni, Tẹ̀mbẹ̀lẹ̀kun ni orúkọ rẹ̀ ń jẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ sì ni ẹni tí ń jẹ́ Bìlísì, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ọ̀gbun àìnísàlẹ̀ níbi tí wọ́n gbé bí ìyá mi. Tẹ̀mbẹ̀lẹ̀kun ni ó fẹ́ àbúrò mi, wọ́n sì bí ọmọkùnrin kan, orúkọ ẹni tí ń jẹ́ Ìdàrúdàpọ̀. Ọmọ náà sì dàgbà, ó wá iṣẹ́, ó sì rí iṣẹ́ lábẹ́ Èṣù, tí í ṣe ọba ìlú ọ̀run àpáàdì. Mo gbọ́ pé Ìdàrúdàpọ̀ múra sí iṣẹ́, ipò rẹ̀ sì di ńlá. Ó sì dùn mọ́ mi pé òun ni ó jẹ́ olórí àwọn ẹni tí ń bu epo sí iná ní ọ̀run àpáàdì lákòókò yìí. Ohun kan tí ó kó mi ní ìríra fún àwọn tí ó bá ń ṣiṣẹ́ ní ọ̀run àpáàdì ni pé ara gbogbo wọn á máa dúdú ju aró lọ, ìkà inú wọn á sì máa pọ̀ ju ti ọ̀bọ. Nítorí náà, ìwọ ọkọ mi, mo rò pé Lámúrin ti bọ́ sí ọwọ́ Tẹ̀mbẹ̀lẹ̀kun, nítorí Tẹ̀mbẹ̀lẹ̀kun kì í jẹ iṣu, bẹ́ẹ̀ ni kì í jẹ àgbàdo, ẹran ènìyàn ní í jẹ. Ó mà ṣe o. Nígbà tí ó sọ ọ̀rọ̀ wọ̀nyí tán, omijé bọ́ ní ojú mi.
mo sì sọkún, mo ké títí ohùn mi fi gba igbó kan. Mo bú ramúramù bí kìnìún, ṣùgbọ́n gbogbo igbe mi kò mú ọ̀rẹ́ mi padà. Láti ìgbà tí ìyá mi ti yọ mí kúrò ní ibi ìhámọ́ tí mo wà nì, tí mo sì ti dé ọ̀dọ̀ Lámọrin, ọkàn mi kò tún lọ sí ilé mọ́. Igbó irunmole dùn mọ́ mi, ṣùgbọ́n nígbà tí Lámọrin sì tún ti kú tán, ni ibẹ̀ tún ti sú mi. Mo sì bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà àti lọ sí ilé. Ní ọjọ́ kan, bí mo ti lọ sí ìgbẹ́ lọ ṣe ọdẹ, ni mo rí ọ̀nà kékeré kan, mo sì tẹ̀lé mò ń tọ̀ ọ́ lọ. Mo tọ ọ̀nà yìí títí ṣùgbọ́n kò pin. Mo sì pinnu àti tọ̀ ọ́ dé òpin. Nígbà tí ó tó ọjọ́ kan rí gan, ni mo dé ahéré kan tí mo sì bá ọmọ kékeré kan níbẹ̀. Nígbà tí mo sì wo ojú ọmọ náà dáadáa, ó di àbúrò mi, ọmọ ẹ̀gbọ́n mi ọkùnrin tí wọ́n bí tẹ̀lé ìyá mi. Inú mi dùn púpọ̀. Mo sì ké sí ẹ̀gbọ́n mi tí ó wà ní oko. Nígbà tí ó dé, ó yọ̀ mọ́ mi, inú rẹ̀ sì dùn púpọ̀. Ó sì béèrè ibi tí mo ti lọ àti ìdí rẹ̀ tí mo fi pẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí n tó fèsì ọ̀rọ̀ rẹ̀, mo bẹ̀ ẹ́ kí ó jẹ́ kí n lọ gbé ẹrù mi kí n sì mú ìyàwó mi wá. Ó sì gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo padà mú lọ sí ibùdó láti lọ mú ìyàwó mi. N kò rìn ju ìṣẹ́jú mẹ́wàá lọ nígbà tí mo pàdé ìyàwó mi. Rírí tí mo rí yìí yà mí lẹ́nu nítorí pé ibùdó ni mo fi sí. Mo kí i, mo sì wí báyìí pé, ìyàwó mi ọ̀wọ́n, ó yà mí lẹ́nu láti pàdé rẹ níyì. Ṣé kò sí nǹkan? Ó sì dá mi lóhùn, ó wí pé, olùfẹ́ mi, olùfẹ́ mi, olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. N kò mọ̀ pé báyìí ni ìpínyà yóò ṣe dé sí àárín wa. Ojú mi ń bá ọ lọ nígbà tí ìwọ dé ibi abúlé nì tí ìwọ rí àwọn ènìyàn rẹ. Èmi bí iwin kò lè bá ènìyàn ṣe àjọpín nítorí èrò inú wọn ibi ni lójoojúmọ́. Gba aṣọ kékeré yìí, ẹ̀bùn ni fún ọ. Nígbàkígbà tí ebi bá ń pa ọ́, béèrè ohun tí o bá fẹ́ lọ́wọ́ aṣọ náà, òun yóò sì fi fún ọ. Ṣùgbọ́n bí ìfẹ́ wa ti tóbi tó ni, n kò mọ̀ pé ìyapa yóò dé sí wa lọ́sàn-án gangan. Ìwọ olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ, má ṣe gbàgbé mi títí ọjọ́ tí àkùkọ yóò kọ lẹ́yìn rẹ. Onílé relé o. Bí ó ti wí báyìí tán ni ẹnìkan dédé yọ sí wa lójijì. Ọkùnrin kan báyìí ni. Nígbà tí ó sì di ìyàwó mi mú, ó wí pé, ẹ̀gbọ́n mi ọ̀wọ́n, ṣe gírí, jẹ́ kí a lọ sí ọ̀gbun àìnísàlẹ̀ ní ilé wa. Lẹ́yìn eléyìí, n kò sì rí ẹnikẹ́ni nínú wọn mọ́. Ṣùgbọ́n mo rí aṣọ kékeré kan báyìí ní ilẹ̀. Mo sì mú ìgbàkígbà tí ebi bá sì dé sí mi, tí mo bá béèrè oúnjẹ lọ́wọ́ aṣọ náà, ọ̀gán oúnjẹ á kún ilé falafala. Ó dùn mí pé ìyàwó mi ṣe báyìí lọ. Mo sì lọ sí ibùdó lọ́hùn. Mo kó gbogbo dúkìá mi tí mo ti ní láti ìgbà tí mo ti ṣìnà sí ìgbẹ́ yìí. Mo sì padà sí abúlé àwọn ẹ̀gbọ́n mi. Láti ibẹ̀ ni mo sì ti padà wá sí ilé. Báyìí ni ìtàn ìgbà kejì tí mo lọ sínú igbó búburú yìí ní parí. Láti ọjọ́ tí mo ti dé ilé ni mo ti gbé ìbọn sílẹ̀. Mo sì pinnu pé n kò ní ṣe ọdẹ mọ́ tàbí kí n dáwọ́ lé ohun tí ó le kan lọ́nà kíní nítorí ìyọnu gbogbo tí mo máa ń bá pàdé. Lọ́nà kejì, nítorí ohun tí mo mú bọ̀ nígbà èkejì tí mo lọ yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí nígbà tí mo tà wọ́n tán, èmi ni ó ní owó jùlọ jákèjádò ìlú wa. Owó mi ju ti ọba pàápàá lọ. Ìtàn eléyìí ti parí báyìí. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, bí ó sì ti jẹ́ pé ilẹ̀ ń ṣú lọ yìí, n ó lọ sí ilé ní ti alẹ́ yìí. Bí ó bá di ọ̀la, n ó tún padà wá kí n wá sọ èyí tí ó kù fún yín. Nígbà tí ó parí ìtàn rẹ̀, ó jẹ ọkà díẹ̀. Nígbà tí ó sì jẹun tán, ó bọ gbogbo àwọn tí ó wá gbọ́ ọ̀rọ̀ náà lọ́wọ́ káríkárí. Lẹ́yìn eléyìí ni mo sìn sí ọ̀nà díẹ̀ kí ó tó di pé a tún bọ ara wa lọ́wọ́ lẹ́ẹ̀kejì tí a sì kí ara wa. Ó di òwúrọ̀. Kí Ọlọ́run jẹ́ kí a fi ire pàdé lọ́la.
ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun o.